dàgbọ̀ yòókù ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́. ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe ẹgbà mi ò kọ́ládé má pa mí kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn ìpàǹpà bàrà wọn pàgbà bàbá ní kókó wa ò àwọn lè sọ bàbá ní kókó wa ò àwọn lè sọ ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní ká má fi ohun tí ò dákọ̀ yòókù ó lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́. ẹkùn ní kí ni kú ẹ̀ tún fẹ́ nà mí ìgbà tí òkú mọ́ ẹjọ́ wúlò ní ìpàǹpà bàrà dápàgbà ṣébi tí irú èmi ẹkùn náà wá ń sọ kò má sọ lọ́dẹ tó tó dùwù ẹkùn ọlọ́dẹ tó bá fẹ́ pẹ́ kùn wá lè gbé bàbá ní kókó wa ò àwọn lè sọ bàbá ní kókó wa ò àwọn lè sọ ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní ká má fi ohun tí ò dákọ̀ yòókù ó lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́. ẹkùn ní kí ni kú ẹ̀ tún fẹ́ nà mí ìgbà tí òkú mọ́ ẹjọ́ wúlò ní ìpàǹpà bàrà dápàgbà ṣébi tí irú èmi ẹkùn náà wá ń sọ kò má sọ lọ́dẹ tó tó dùwù ẹkùn ọlọ́dẹ tó bá fẹ́ pẹ́ kùn wá lè gbé bàbá ní kókó wa ò àwọn lè sọ bàbá ní kókó wa ò àwọn lè sọ ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní ká má fi ohun tí ò dákọ̀ yòókù ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́. ọdọ́gba tí kò sẹ́ni kan tó dá sí bàbá ọdẹ bá gbẹ̀tùrẹ̀ lé ó yẹ gungun ẹtù ọ̀ṣẹ̀ fà òórọ̀ títa tó kọ́ máa bá ẹkùn ló kọ́ pa láì lè gbé oṣù bọ́ balùpẹ̀kùn ìpàǹpà bàrà ló pa gbà bàbá ní kókó wa ò àwọn lè sọ bàbá ní kókó wa ò àwọn lè sọ ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní. Quiz that matter to you. G. Going the extra mile to get the truth at all times. I. Integrity as a watchman is a value we will never compromise. D. Doing what we know how to do best, which is giving you a voice. I. Impact-driven broadcasting is so dear to us. G. Getting the facts that help us remain truth-speaking, truth-living, and truth-loving. B. Building on a foundation that speaks against injustice and other threats to development. O. Ours is a station on the side of accountability, transparency, peace, and justice. Radio at its best. Agidigbo 88.7 FM. The People's Voice. sórí ètò sókàn wá láàárọ̀ tòní bó tiẹ̀ jẹ́ wípé ayé ti lu jára wọn ọlọ́run ti ní kí nàìjíríà ó já mọ́ London láàárọ̀ yìí Oríyọmí Hamzat lórúkọ mi èmi àti ọkọ olóyún ní àjọ máa tukọ̀ ètò láàárọ̀ yìí nígbà tí àwọn ọ̀mọ̀ràn tí mo yùn gbé nínú karahun àwọn tójú wọn tó ọ̀rọ̀ tẹnu wọn sì tó táwọn náà mọ̀ bá wa pàbíyàbídún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà èyí tó jáde nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa àti míì tó jẹ́ àtẹnudẹ́nu ṣùgbọ́n tó jẹ́ òdodo náà mọ̀ gbéyàwó láàárọ̀ yìí. This is the People's Parliament níbi tí èrò aráàlú ohùn aráàlú àti ìwòye aráàlú tó ti nítumọ̀ ibẹ̀ ni wọ́n ń pè ní Sókànwá iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ kú ojúmọ́ ọkọ olóyè ìwọ náà kí wọn kú ojúmọ́ kí wọ́n lè mọ̀ wípé èmi nìkan kọ́ ni mo níyọ̀ létè gbogbo wa la lóyin lẹ́nu. ìgbà ogún òun náà là á gún ìgbà ọgbọ̀n òun náà ni à á gbọ̀n bá ògún nígbà ogún tá ò sì gbọ̀n nígbà ọgbọ̀n àfàìmọ̀ kí èkúrọ̀ ọ̀rọ̀ òun kọ́ mọ́ tẹ̀yìn ní fàǹfà á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé náà láti gbọ́ lẹ́nu Dr. Oríyọmí Hamzat àjọ wà lórí ètò fún ti tàárọ̀ tòní tí àjọ máa ta Agidigbo, we stand out in making the people's voice. Comrade Fẹ́mi Babalọ́lá wọ́n wà ń kalẹ̀ bákan náà the honourable speaker the People's Parliament Pastor Ṣẹ́gun Ògúngbàyí àwọn náà wọ́n bẹ̀ ń kalẹ̀ fún ti tàárọ̀ tòní lórúkọ wọn àwọn náà ọ̀yá Comrade Fẹ́mi Babalọ́lá ẹ káwọn ará ilé. ọmọ aróko yẹn tiẹ̀ wá aróko wájà ẹja bẹ̀rẹ̀ ló. A. Actively telling the stories that matter to you. pátápátá látòkè òkun àti chairman mi tán sọ̀rọ̀ lọ́hùn yẹn lọ́wọ́ àti gbogbo àwọn èèyàn wa tó wà lọ́hùn àti gbogbo ibi tí ń gbọ́ ìkànnì yìí akójúmọ́ adẹ̀kú ìpàdé tòní Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi. The right honourable speakers of the People's Parliament. G. Going the extra mile to get the truth at all times.
Integrity as a watchman is a value. Will never compromise. D, doing what we know how to do best, which is giving you a voice. I, impact driven. Speaker, sir. Dr. Yomi Ajirebi. Adúpẹ́ o. Pé òtútù bí a kò lè sí báyìí nítorí sọ́mà lẹ́wà ń bẹ̀yẹn báyìí nísìn. Òtútù ò mú wa báyìí. Broadcasting is so deep. Ṣẹ́gun Ògúngbà yìí ni orúkọ tèmi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láàárọ̀ yóò dára fún wa. Ọkọ lóyún Ajirebi. Ajire o dáadáa la wa. Àìbẹ́ lọ́kùn ẹ̀rẹ̀ lórí ìtẹ́. Oya lorogoji. Ẹ já kí John Kasali tí ó jẹ́ ẹni tí ń ṣe gbámọ́jú ẹ̀ka ayélujára. Ìdí tí mo ti getting the facts that help us remain truth speaking, truth living, and truth loving. B, building on a foundation that speaks against injustice and other threats to development. O, ours is a station on the side of accountability, transparency, peace, and justice. Radio at its best. Agidigbo 88.7 FM. The People's Voice. Jábẹ̀rẹ̀ wọ́n ní adédè ìmọ̀sí àgbà ọ̀lẹ́ni. Wọ́n ṣe ìyàwó dùn lọ́sìngín. Wọ́n gbé John Kasali, this is not right, this is not right, please, this is not right. Landscape yẹn náà ni kò gbé, má gbé bẹ́ẹ̀ yẹn, landscape ni kò gbé. Bó ṣe àyà rẹ̀ tójú ọmọ ṣe ojú ọmọ ti ń jìnnú, landscape ni kò gbé, dákun, má gbé bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ìyàwó rẹ̀ yìí wọ́n ń jó ìyàwó dùn lọ́sìngín ìyá bàbá ìyàwó ní ọ̀yà ẹ̀mọ́ mú lọ ibẹ̀ yóò bí sùn yóò bí wálẹ̀ ìyàwó kúnlẹ̀ síwájú ìyàwó ó sunkún ìyàwó wọ́n wá mú ìyàwó délé tán lọ́wọ́ alẹ́ gbogbo kálukú lọlé àwọn tí ó dùn ta tí wọ́n lùlù tí wọ́n jó tí wọ́n retí òwú funfun tí pọ́n ó bò wọ́n wà ń bẹ àbáńkáchífù tuntun ọkọ ìyàwó wá ní só ti yá ṣé ká bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ jókòó ní. Ó ṣeé ṣe kó yẹ mọ́ yẹ ọkọ ìyàwó bóyè ọkọ ìyàwó yóò ṣe mọ́ bí ọba yọ ọkọ ìyàwó á sì gbé débẹ̀. á sì já sí. wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ni o. á já ọkọ ìyàwó tán pátápátá. pátápátá ni o pé báyìí á ṣe o bí ó ti bẹ̀rẹ̀ rẹ o. Yorùbá wọn ní ilé láti kó ẹ̀sọ́ ròde ká kọ́kọ́ mú ìròyìn wọn ní lẹ́yìn ọjọ́ mélòó sẹ́yìn tí olóyè àgbà nílẹ̀ Ìbàdàn èyí ni bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n gbà láti dé adé ẹ̀yẹ adé iyì wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n lọ rèé ṣàbẹ̀wò wọ́n lọ rèé ṣe sí wọn ìròyìn ń bẹ nínú ìwé ìròyìn láàárọ̀ yìí mo ní ká ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà tí mo rí ìròyìn yẹn ohun kan tó kọ́kọ́ múnú mi dùn ó ní pé àlàáfíà nìyẹn ìfọwọ́sowọ́pọ̀ nù eléyìí tó dẹ̀ jẹ́ àmì pé ìlú ń tẹ̀síwájú gbà míì wà ó mọ̀ ń dàbí ẹni pé bóyá ìfàsẹ́yìn tàbí ìkùnsínú lè wà but the moment tó bá ṣe pé the two factors tó bá ti lè wo ara wọn pé ọ̀nà wo la lè gbé kíní ìgbà tí àlàáfíà fi jọba tán dẹ̀ jọ tọ̀ nǹkan tó dáa ni àpẹẹrẹ lèyàn fi ń lélẹ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn àti irú àwọn ibòmíì tí irú nǹkan bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣẹlẹ̀ sí mo sọ níjó ni ipe ìwà yẹn wọ́n ṣó pé elder statesman làwọn it's a very commendable effort. ṣe rí à ń pè nǹkan kan ní philosophy ó máa ń jẹ́ kí ẹ̀ wà conservative pàápàá tí ẹ̀ bá jẹ́ custodian of tradition èèyàn lè wà so committed to it to a fault. Ṣẹ́ríbi tí civilization or modernization àti conservativeness tán bá ti meet pọ̀ peace máa ń jọba tí ó sì conflict òun ló fẹ́ ọ̀tẹ̀lẹ̀ conflict of the new order and the old order but now that they have met that's the equilibrium point tán ti meet báyìí tí àwọn méjì jọ pé let's shift this world let's compromise change life here is all about compromise. Yes. If you have an attitude of no compromise then things may not go on well the moment táwọn náà ti gbà because the law is supreme
Money, all things are lawful for me, but not all things are expedient. But a lot of time, expediency is about morality and conservativeness. So, listen to the two have met together now. Peace wa, conflict and that is what is happening in the world today. When you have conflict of interest, conflict of tradition, conflict of culture. So there is a point where they need to meet. I want to commend the two players now, the two gladiators. Honorable Speaker. Yes, sir. Honorable Speaker, before the commendation, conflict of interest. Conflict of tradition, conflict of culture, tradition, conflict between philosophy and conservativeness. Good. Conflict of interest ò sí bẹ́ẹ̀ tiẹ̀. Ó wà bẹ́ẹ̀ náà o, interest gan matter. Kọ́mọ̀ mọ́ bínú. Ṣé ẹ mọ̀ pé ẹ̀mí kan ni conflict of interest náà kọ́mọ̀ mọ́ bínú bí ọba jókòó sí pé wọ́n yọ ọ̀n lẹ́sẹ̀ yìí. Ṣé kò sí bẹ́ẹ̀? Ó wà bẹ́ẹ̀ interest overrules even in tradition interest comes first. Because say about I'm a custodian of tradition interest ni. So you are protecting certain people's interests. You are protecting certain philosophy. So interest matters not. Interest is an overriding factor in most of these things. It could be a collective interest. It could be a personal interest. Also, national. It can be national. Supranational. So interest matters so much. And you man subject interest in your to peace. You man subject interest in your philosophy to compromise. Tell me, okay, I think we need to do it this way. Okay. Yes, sir. Ṣé ká sọ pé interest gómìnà tó wà lóde ni láti uphold the tradition of Ibadan land for the peace to reign tí wọ́n ṣe yẹn kí àwọn ọba Ìbàdàn náà fi lẹ́nu. Ṣé ká lè sọ pé interest tiwọn ni tí wọ́n fi ṣe tí wọ́n ṣe? Káwa lè sọ pé interest bàbá Ládọjà High Chief Olóyè Rashidi Ládọjà interest tiwọn náà ni pé láti mọ jẹ́ kí Ìbàdàn ní problem bí ṣe wulẹ̀ ọmọ kí Ìbàdàn lè wà ní ṣọ̀kan kó mọ̀ bá sígbọ́n mi sí omi ò tó kálàáfíà lè jọba ká sọ pé the both interest on lọ sójú ọ̀nà kan on lọ bì kan náà wọ́n wá gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n wá padà meet lójú ó ṣeé ṣe ni àbí báwo. ẹ jẹ́ kí n gbé báyìí ní àkọ́kọ́ ẹnìkan dúró fún pé nǹkan tí òfin ti sọ the law wọ́n wà nípa ẹ̀ ẹnìkejì dúró pé okay this is what the tradition is saying so wọ́n wá marry both law and tradition together bẹ́ẹ̀ nìkan ṣe ń defend the interest ti pé òfin pé this is what law is saying bẹ́ẹ̀ lẹ́nìkejì náà ń sọ another ti pé this is what tradition is saying ìgbà tán wọ́n marry méjèèjì pọ̀ sí a rí i pé àlàáfíà ó jọba however in every way àtẹ̀yìn bá wà the sanctity of law is so supreme and important no matter how interest no matter bí principle èèyàn no matter philosophy yẹn ṣe lè rí èyàn ó tẹ̀kan mọ́lẹ̀ òfin lágbára jùlọ my own personal ideology nsìn kékeré nìyẹn sí nǹkan tó fi bá sọ but láti lè jẹ́ kí èyàn rí ọ̀nà lọ èyàn máa ń ṣe àwọn nǹkan kan ẹ wo nǹkan tí Bob Marley sọ ó ní bend down low let me tell you what I know so ìgbà míì wà tó pé ní you have to stoop to conquer so the merger of the two interests ń ló mú peace wá sí. ṣe rí ẹ jẹ́ kí n answer question tẹ bèrè yẹn ni pé the two sides, both the governor and the high chief, Rashid Ladoja, interest in can one protect. Is it now coming to the same way? I want to say yes. Different ways ni wọ́n gbé gbà. Ṣẹ́rí sà, tẹ bá mú fóònù yín dání, tẹ bá ní kí n describe bó ti rí, ká pé wájú ẹ̀ ni mo rí màá ní pẹlẹbẹ ni. Bọ̀ ká pé ẹgbẹ́ ibi igun ni mo wà, màá ní igun ni. So tẹ bá match description tèmi àti tiyín pọ̀. Ó máa describe fóònù so the way to fi look so ní kálukú lọ́ fi ń pursue ẹ̀ but by the time we marry everything together ẹ rí i pé it will still result to the same thing ẹni tó ń wá kí àwọn ọba aláyé Ìbàdàn kan ní ògo pé kí wọ́n lè máa reckon pẹ̀lú much more than just an ordinary olóyè he is right ẹni tí ó lè sọ pé wá a lè pa lineage ẹnu bí Ìbàdàn ti ń ṣeré kò yẹ kí ẹni tí ó jẹ́ high chief náà ló yẹ kó máa jọba lọ it's also right by the time they match it together you now begin to see pé had the value to what we are saying even though the law has spoken and philosophy has spoken but by the time you marry the two together ẹ rí i pé it will achieve peace and tranquility
and unity. Ibadan is already getting divided on different sides. But now that we have seen peace now, gbogbo ní ọmọ gbọ́ nǹkan tí wọ́n gbọ́ tẹ́lẹ̀ ní pé àmì pé gómìnà ṣe báwọn kíní kan àwọn tí gómìnà náà gbọ́ tẹ́lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n wà rí pé àwọn kan wà tán rú sí méjèèjì àwọn rú sí dá wà everything in life rú sí dá wà pé gómìnà ẹ̀ mọ́ gbà o chief àrífín lélẹ́yìí fún yín o kíní kan you see that àwọn yẹn ló máa ń dà nǹkan rú. Top party no man it could be the elderly people, it could be people that are closer to any one of them, it could be special advisors, it could be anyone. But now that the governor have the governor respected the tradition and Chief Ladoja, High Chief, as an elderly person, he went to visit him. I'm telling you, that's a high level of respect and high level of a kind of humility. That's for somebody who's an elderly person, who is an high chief, despite the fact that he's the governor of the state, he still saw himself as giving obeisance to an elderly person, to tradition. So I want to. That's why I want to say it's not all things that are good are commendable, but I think this one is good and highly commendable for bringing peace and all the warring factors coming together now to move Ibadan forward in the right direction. Inú wa dùn on behalf of lórúkọ iléeṣẹ́ rédíò Àgídìgbò àti Sókànwá crew mo gbẹnu speaker sọ̀rọ̀ láti dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa méjèèjì bí wọ́n ṣe dáadáa tí wọn ò fúnrú àwọn ọba àgùn yìí lọ́rọ̀ sọ. Ẹ̀ka tẹ̀síwájú. Kó tó di pé a tẹ̀wájú a fẹ́ dé ẹ̀ka àpolówó ọjà kí a wo àwọn nǹkan tí wọ́n ní fún wa bẹ́ẹ̀. Àgídìgbò 88.7 FM. Do not waste time. Put your baby to breast within the first 1 hour of delivery to give that first yellowish milk colostrum. Colostrum has all the important nutrients your baby needs to start a healthy life. Colostrum also helps to protect your baby against diseases. Remember, put your baby to breast within the first 1 hour of delivery. This message is from the Anrin Project or your State Ministry of Health. Nature's Field Adams Desire. Ó tún dé kókókó bí ọ̀tá. Ìlọ́po agbára. Ní oògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí. Wóró méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ méjì kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe. Lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o. Ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára. Bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó. Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Oògùn Nature's Field Adams Desire. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Ilé-iṣẹ́ Silken Limited Nature's Field ló ń pin tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lè pè sórí àwọn nọ́mbà 0807-189-1904 tàbí 0807-509-1020. Oògùn Nature's Field Adams Desire ló ń máa yára ní dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé. My son, help me check this phone. I no know wetin Junior press. E no dey work again. Make I see. Mommy. Wetin happen? They don block your line now. Nobody like to chop blocking o. So, if they don't block you unto say you not link your NIN to your Airtel line, run kitikiti go any Airtel shop with your NIN to unblock your line today. Airtel, a reason to imagine. I'm in love, Sonia tomato mix, stand up. Easy to open, easy to squeeze, easy to scoop and easy to stir. Dishes come alive with so much taste. Sonia tomato mix, of course. Sonia tomato mix, yes sir. Sonia tomato mix, stand up pouch. Sonia tomato mix in a new stand up pouch. So much in love. A lè dáàbò bo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ, ohun ìní rẹ.
kò ní sún wa kò ní rẹ̀ wá o ẹ máa fi ètò Mádàmídòfò ṣayọ̀. Bí o bá ń fẹ́ ohun púpọ̀ lọ́wọ́ ilé-iṣẹ́ Mádàmídòfò rẹ kò sí igi méjì obì nígbó. Yes Insurance Group ni ẹ bá dòwò pọ̀. Láfikún sí iṣẹ́ Mádàmídòfò ilé-iṣẹ́ wa ẹ tún lè jẹ ìgbádùn àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan bí ètò ìdínwó ìdámẹ́wàá lórí ilé ìtura ìdárayá ìwẹ̀ ìtura ilé ìtajà ìwé ìwọlé síbi ayẹyẹ àti àwọn ètò mìíràn lórí ìpinnu ọjọ́ ọ̀la. Bí wọ́n bá wá bi ẹ́ léèrè pé kí tilẹ̀ ní ilé-iṣẹ́ Mádàmídòfò rẹ̀ ń ṣe fún ọ gan-an. Tara ṣàṣà fún wọn lésì pé ilé-iṣẹ́ Health Insurance Group ju ọ̀rọ̀ Mádàmídòfò lọ. Láti túbọ̀ jẹ àwọn àǹfààní pàtàkì yìí ẹ kàn sí wa lórí ìtàkùn ayélujára www.healthinsurancegroup.com ìyẹn ní HEIRS Health Insurance Group ìgbésí ayé ìrọ̀rùn wà níbí. Ilé-iṣẹ́ Ganic kó àwọn òjáàjì lọ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe àṣepé iṣẹ́ pẹ̀lú 7 million naira. Alihamdulilayi ni gbọ́dọ̀ tó gbẹnu àwọn òjáàjì kan láti fi ìmọrírì hàn sí ilé-iṣẹ́ Ganic Agent Umrah Travels tí wọ́n ṣe àdéhùn oúnjẹ ọ̀fẹ́ ziara ọ̀fẹ́ aṣọ ìráàmù ọ̀fẹ́ gbogbo ẹ̀ lórí 7 million naira. Alhaji Idris Aluma ẹ̀gbọ́n bó ló ṣe rí Mẹ́kà. lọ́yọ̀ state o international tó ń sọ Ganic 100 ni o Ganic travel. Ní báyìí iléeṣẹ́ Ganic Travels and Tours Limited ti múra sílẹ̀ fún Umrah December 23 lágbéra á sì padà ní January 5, 2025. Owó wọn ló tún dínwó jù. Iléeṣẹ́ Ganic wà ní Àròmẹ́ta bus stop off Sango Eleyele Road, Ìbàdàn. Telephone 0903-916-8109 tàbí 0701-901-0838. Ganic Agent Umrah Travels mímú àwọn òjáàjì ṣiṣẹ́ ájì àti umrah pẹ̀lú owó tó kéré. Akidibo 88.7 FM. Bàbá ní kòkò wa ò lè sọ. Bàbá ní kòkò wa ò lè sọ. Ẹ káàbọ̀ padà sórí ètò sókànwá Alhaji Dr. Oríyọmí Hamzat àjọǹbẹ lórí ètò fún ti tàárọ̀ tòní náà ni. Ká máa lọ sínú ìròyìn míì gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé pé ká máa tẹ̀ wájú torí pé ìtẹ̀síwájú òun náà ni ọ̀pá ìṣẹ́gun. Ẹ jẹ́ àwo ìròyìn eléyìí Yorùbá wọn ní ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ níjọ́ àná wọn ní lásìkò yìí ojú gangan òun náà ni àmútó ẹgbẹ́ òṣìṣẹ́ ẹgbẹ́ LSC wọ́n fi igbe ta wọ́n ní àwọn wàá lè dákẹ́kú lórí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò kan wọ́n wá yabo olú ilé ẹgbẹ́ wọn lápapọ̀ kódà àjọ DSS àjàmúnimádà ẹ̀tọ́lẹ̀múyẹ́ eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ni wọ́n ń bẹ lórí iṣẹ́ ọ̀hún àwọn náà ti sọ̀rọ̀ àwọn náà dákẹ́ wọ́n láwọn ò lọ́wọ́ nínú àwọn tí ó wá ṣe ìkọlù sílẹ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ lápapọ̀. ṣe rí ní Nàìjíríà oríṣiríṣi àwọn security operatives ta ni wọ́n ní iṣẹ́ tí wọ́n fún ìkọ̀ọ̀kan láti ṣe tí DSS bá sọ pé àwọn ò wá síbẹ̀ ó sì kù civil defence wà lára àwọn security operatives police wà ń bẹ customs wà ń bẹ immigration wà ń bẹ bó tiẹ̀ ṣe pé iṣẹ́ tá a fún individual wọn ó yàtọ̀ síra wọn DSS lè sọ pé àwọn ò wá what about Nigerian police force sáwọn náà ò sí ń bẹ wọ́n dẹ̀ sọ nǹkan tí wọ́n ṣe níbẹ̀ wọ́n ní wọ́n cut away even textbooks táwọn ní library lọ and so many other things ìgbà tán làwọn ò wá táwọn fọra wọn mọ́ yẹn kí police náà sọ̀rọ̀ jáde then number 2 ṣe rí gbogbo idea bíi militancy yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ there are ways tá a fi lè gbà ṣe nǹkan in a civil manner a ṣáà ń gbọ́ báwọn ọlọ́pàá ṣe operate in different nations security operators fi operate in different nations so eléyìí tẹ́kàn déédéé wọ̀bì kan tẹ́kàn déédéé ṣe kì í ṣàkọ́kọ́ ẹ rántí pé ilé adájọ́ kan náà wà tọ́nà sí rúfù ẹ̀ ẹ wo máa yìí tó contest fún presidency náà tá a gbórúkọ ẹ̀ kò rùn mọ́ ní òṣèlú Okorocha ẹ wo náà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ẹ wo tadájọ́ yẹn náà you don't just barge into somebody's house kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó wù yín whoever tó wù kó jẹ́ whether immigration whether customs whoever tó wù kó jẹ́ ṣẹ́ni wọ́n ti ń ṣe nǹkan outside the constitution jù ó dẹ̀ ní nǹkan tó fi ti allot wọn láti ṣe let everybody stand within the operate within the ambit of the law failure to do that nǹkan míì la máa pè sí ó dẹ̀ kan understand kìíní kan the tenet of democracy sí lábẹ́ ológun o tẹ́nibọ́dì ó kàn déédéé ṣe nǹkan tó wù irú àwọn tó ṣe nǹkan báyìí kò sí nǹkan tó pé ní tẹ́ ẹ ṣe olódodo láyà bíi kìnìún tó wá ṣe pé nǹkan tẹ́ ẹ ṣe irú àwọn tó wù kó ṣe wẹ́dà mi ò wẹ́dà ẹ jẹ́ àwa la ṣe nǹkan báyìí bọ̀ kí lẹ bá débi pé ẹ kò wé torí wọ́n sọ pé gbogbo library àwọn ni wọ́n ní we saw it. wọ́n bá yín sọ̀rọ̀.
Kọ́mírí fún Balọ́lá. Yes. Mo kàn ẹni kan ṣe nǹkan níbàámu pẹ̀lú òfin. Bẹ́ẹ̀ni. Ẹ ṣúọ̀ pé òfin wọn ò fún wọn láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Òfin wọn ò fi ẹni tí wọ́n bá fẹ́ lọ ṣe nǹkan. Ẹ máa gbọ́ ṣé òfin EFCC ò fún wọn láǹfààní láti lọ máa yìnbọn nínú tertiary institutions torí pé wọ́n fẹ́ mú ọmọ yahoo. Ṣé òfin wọn ò fún wọn láǹfààní láti bájìn sí hòtẹ́ẹ̀lì kí wọ́n dẹ̀ kó àtẹni tó ṣe yahoo àtẹni tí ò ṣe yahoo kí wọ́n dẹ̀ humiliate wọn àti wọn mọ́lé for some days at the end of the day kó má sí apology fún ẹni tó kàn lọ sí hòtẹ́ẹ̀lì tí wọ́n kó like bóyá foreigners wá àbí èèyàn kan tí ò fẹ́ yọjú sí family house tó kàn sí hòtẹ́ẹ̀lì mọ́jú tán dẹ̀ kó mọ́ wọn tí ò dẹ̀ sí apology kankan for that kódà tó gbà míì tó tún sẹ̀ bail rẹ̀ out of that place. Ṣé òfin wọn ò fààyè lẹ́gbàá ṣá? Ẹ ṣọ́ àpò òfin ò fààyè gba customs láti mú yàn ní mọ́níyà láti mú èlùbọ́ tí ara ń ṣákí ní mọ́níyà. Òfin ò fààyè gba customs láti wọnú ọjà Bódìjà kó rẹ̀ sí kó nǹkan kan. Ìní àdẹ̀rí ẹni tíjọba ó fi jófin láti ijọ́ tó ti ń ṣẹlẹ̀ dì sín adẹ̀lófin ò fààyè gbà. Ṣé èmi ni màá uphold law yẹn ni àbí pastor àbí ìjọba? So àwa wò pé because ìgbà míì tá a bá sọ pé wọ́n á ní òfin àwọn bóyá òfin iṣẹ́ wọn tán fi gbéṣẹ́ wọn kalẹ̀ bóyá ó níbì kan tí constitution ẹ̀mọ̀ pé constitution wa rí bákan wọ́n ṣẹ̀ṣẹ̀ tú fún wa ní kó tó yé wa ọmọ ìlú ò lè dá constitution rẹ̀ tú a ní the specialist láti interpret constitution wa fún wa which is the legal practitioners. So bóyá ibẹ̀ yẹn ni wọ́n ń sá sí àbí òfin yẹn wà tí ò yá wa we need to know because tọ́mọ ìlú bá mọ òfin tó de àwọn agbófinró tó sì mọ òfin tó de òun náà yóò mọ ibi tó yẹ kó rìn sí àti ibi tí ò yẹ kó rìn sí yóò mọ tó yẹ kó ṣe àti tí ò yẹ kó ṣe kódà bí agbófinró kan bá wá fẹ́ kọlù agbófinró tá à ń lò ń bí kì í ṣe ọlọ́pàá o à ń sọ̀rọ̀ gbogbo àwọn tó ń gbófinró tó bá fẹ́ kọlù lọ́nà tí ò bófin mu torí pé ó mọ̀ pé òfin wọn ní limit yóò lè interpret òfin yẹn fún wọn pé come I have right to be here you don't have right to harass me anyhow so àbí. Ẹ jẹ́ ká ṣe báyìí ṣé mọ̀ pé kó tó di pé a ṣe báyìí ẹ jẹ́ àgbọ̀n tí àgọ́ wí ẹ jẹ́ àgbọ̀n tá àgọ́ wí ká mọ̀ bí tó lọ. gẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. à ń gbọ́ yín sà. comrade ni comrade ti fẹ́ sọ̀rọ̀. ṣe rí ó dàbí ẹni pé for every òfin limitation wà tí wọ́n fún wọn lórí gbogbo right èèyàn ní limitation but àwọn nǹkan kan wà tó pé láàlè tẹ̀mọ́lẹ̀ tí agbófinró bá fẹ́ wọnú ilé mi sìn ó gbọ́dọ̀ mú bíi warrant dání tí màá rí i pé lótìtọ́ agbófinró ni wọ́n dẹ̀ fààyè gbà lábẹ́ òfin láti wọlé mi pẹ̀lú warrant tí mo bá rí tí ò bá sí yẹn tó bá wọlé bígbà tó lè wọnú ilé mi ni irú NLC yìí. ètò lè bá tó bá wá wọnú ilé yín láìsí warrant kí lẹ ṣe. now ìtò yẹ kí n ṣe ni pé ó yẹ kí n sue that institution sí kọ́ọ̀tì ó yẹ kí n lè sue wọn pé why do you need. ṣé ẹ wá mọ iye owó tí wọ́n fi ń pẹjọ́ somebody tí ò tí rí tí ó jẹ́ láàárọ̀ yìí ìdínú tó ṣe wípé ẹ mọ iye owó tí wọ́n fi ń file the case báyìí. ìdínú tó ṣe pé wọ́n ń fi ìbọn halẹ̀ mọ́ wa níbí wọ́n dẹ̀ ń fi ìbọn tó wà lọ́wọ́ wọn taxpayers money tá a fi rà mọ́ fún wọn wọ́n fi ń jẹ wá níyà wọ́n ń fi position àtàṣọ wọn wọ́n fi oppress wa kò yẹ kó rí bẹ́ẹ̀ bọ́ torí pé bí tá a bá wa black word la bára wa níbi tó ṣe pé bó bá ti ẹ̀rọ òtọ̀ gan àjòkó lóòótọ́ mọ́lẹ̀ ni bó tiẹ̀ ṣe pé a mọ̀ pé ilé nìkan tó dáa ní í ṣe á lọ síbòmí so wọ́n fi kíní yẹn wọ́n fi position wọn wọ́n fi aṣọ wọn ìbọn tá a rà fún wọn fìlà tá a gbé fún wọn wọ́n fi oppress wa kò wá sẹ́ni tí ó gbà wá ibi tó yẹ ká ti rí olùgbàwọ́ ẹni tí ó ràn wá lọ́wọ́ ó ní court of law but like you have said èló ni màá fi institute kéèsì lọ sílé ẹjọ́ do I even have it so mo kàn gbà pé nǹkan tán ṣe wọ́n ti ṣe gbé. Honourable Speaker. Yes sir. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí 2 ways ni ká fi wò ó. Ṣẹ́rí London tẹ́ wà yẹn sà. Àwọn ọlọ́pàá tán bá gbọ́ pé incriminating things wà nínú ilé kan tàbí igbó tàbí cocaine wọ́n á bust ẹ̀. Wọ́n á bust ilẹ̀kùn wọlé. But tán bá bust ẹ̀ tán tá rí pé at the end of the day kò sí nǹkan kan bẹ́ẹ̀ wọ́n máa ń give apology. Wọ́n á repair gbogbo nǹkan tó bá wà níbẹ̀ tó bá yẹ kán repair. That is one because when it comes to national security níbẹ̀ yẹn wọ́n máa ń take exceptions gbà mí outside the confine of the law that is for national security sake
when it comes to the issue of power law kó ráìsì ṣẹ́rí nàìjíríà náà nǹkan ẹ̀rù ní uniform nǹkan àfìyàjẹ ní uniform tẹ́bọ̀ tí àwọn gbọ́dọ̀ tó uniform pátápátá bí ẹ̀mí àfìyàjẹ ní brigandage máa ń wà nínú ọ̀pọ̀lọpọ̀ uniform yẹn gangan ó máa ń give wa ní a kind of undertone bíi pé domestic terrorist onígbàmí or domestic terrorism onígbàmí because people get out of their way the moment they are in uniform and that is nǹkan tó jẹ́ pé ó ń ba ọ̀rọ̀ ìlú yìí tó rẹ̀ ń jẹ́ pé ó ń tẹ ẹ̀tọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń tẹ̀ mọ́lẹ̀ ó nìyẹn so outside the issue of national security ṣe rí àṣìlò agbára pọ̀ gan ní orílẹ̀-èdè yìí àṣìlò agbára yẹn òun ló jẹ́ ǹjẹ́ kan fún máa wo àwọn orílẹ̀-èdè pé wọ́n jẹ́ nǹkan kan ṣe rí tí àwọn tó wà ní executive bá ti ń wo ọmọ ìlú pé wọ́n jẹ́ nǹkan kan ṣé ń gbọ́ tyrant ni wọ́n máa ń pè wọ́n it's the issue of gbígbà tó yẹ pé tyranny ṣáà ní in one word ìṣèlòdì sáwọn ará ìlú ìmú wọn lẹ́rú kakaka ìwà fojú tẹ́ńbẹ́lú ẹni ó ní tó bá ti jẹ́ pé wọ́n tẹ̀lé òfin láti ṣàwọn orúkọ bẹ́ẹ̀ ó dẹ̀ common níbí gan severally and the reason is this ni pé they were so impatient wọ́n máa impatient láti go through the procedure láti get the right papers to do it but àwọn míì wà tó jẹ́ pé ti national security mo sọ táwọn yìí pé they can easily cover evidences can they get immediately they can burst in and at the same time ensure that due process were follow after àtàwọn bá ṣe tán fẹ́ ṣe tán kò ṣe pé kán wà rascally kò ṣe pé kán má lè give apology if they were wrong but lọ́dọ̀ one be even when they are wrong they don't give apologies they don't come out and redeem what has been destroyed ṣé àdàrí tí nlc yìí is quite unfortunate mo rí nlc náà tàn án pariwo wọ́n tàwọn ní wọ́n ní wọ́n ìwé kan seditious ìwé kankan ẹ̀mọ́ tí mo fi ní mo feel somehow nlc office must have cctv nlc office or for that matter in abuja every iléeṣẹ́ every hotel náà ti compulsory pé they must have cctv kí ló dé employ technology tẹ́bọ̀ lọ ní cctv ní idss òní máa sọ kátà sọ kápá wọn náà wá kápá ní cctv ní because even while you are recording there wọ́n lè spread the recording machines wọn tán bá gbé ètò all of his wọn there are other ones tó ti record tó yẹ pé wọ́n lè mú on my phone tí n bá fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ lé mi lórí fóònù mi gbogbo cctv tó wà lé màmá mọ tó ṣẹlẹ̀ and I can get them recorded on my phone even away from home so why can't they employ technology táwọn wá ndss ní àwọn láwọn kan ọlọ́pàá kan àmọ́ tó wá. no positive of fund no positive of funds cause ignorance ni because they don't do things the way it should be done wọn àdẹ̀lẹ̀ pẹ̀lú oversight ignorance ni wọn kàn lè kún ẹ̀pọ̀ àlẹ́ tí wọ́n ní ọ́fíìsì tí ò ní cctv tí ò ní anyway kuje prison babu aribe lọ wọn pé no get camera wọn ní camera dey e no work kò work tán fi kó àwọn ẹlẹ́wọ̀n jáde so I'm not surprised about the recklessness and impunity tó ń reign in both the private sector the public and even the government gbogbo wa it's like we don't know what we are doing ẹni tí yóò show ẹni tó ń tẹ òfin ẹ̀ mọ́lẹ̀ kò mọ bó ti lè ensure pé òun protect ara òun ẹni tó sì tẹ̀yàn mọ́lẹ̀ náà nísìn ó mọ̀ pé òfin òfin láyè láti ṣe so ẹ rí i pé gbogbo wọn pátápátá I don't know àwọn kan ignorance àwọn kan is deliberate so Nigeria state tá a wà nìyẹn o ibi tí a ti tẹ aráàlú lójúmọ́lẹ̀ tá a ti tẹ̀ tó ẹni mọ́lẹ̀ tí ó sì solúgbèjà tí ó sì ní kankan tá a ti rẹ́ntì ẹ̀rẹ́ tẹ sí lásán níta tó mọ́tò tẹ̀rẹ̀ sí tó dẹ̀ bú ẹni pé aṣẹ́ àrígbẹ́ tẹ̀rẹ̀ sí mi lára ni ó sì dúró ó sì rán ẹni tó ní tẹ̀rẹ̀ sí mi lára lẹ́wọ̀n kò sẹ́ni tó ó sì lọ́dún méje lẹ́wọ̀n ẹgbẹ́ orí ìsọ̀tò ìwọ́n tó tẹ̀lé sí lára ó mọ̀ pé ó ti ba yé ẹ̀jẹ̀ ọwọ́ ni nǹkan ṣe yín ní kankan ó sì pákó nìkan gbé ó sì lọ ẹ̀wọ̀n torí kò lòlúgbèjà Nàìjíríà lè lódòdó ti ń jìyà. Honourable Speaker and the People's Parliament SARS ní Nàìjíríà a máa ń discuss national issues and international issues. mo wá máa ń wò pé gbogbo àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ internationally máa ń kàn wá púpọ̀ jù ní Nàìjíríà tílùú kan bá sọ ọ́ sì pé kí gbogbo àwọn ọmọ wọn máa lọ àwọn ọmọ tí ò sọmọ ìlú kan máa lọ ojú ẹsẹ̀ ni yóò ti máa lapa lára Nàìjíríà before
nígbà tó fẹ́ ṣe election US the other time tí wọ́n ní ọkùnrin Biden yìí wọ́n ló step down ó gbẹ́lómi bẹ́ẹ̀ a discuss ẹ̀ àwọn èèyàn kan at the grassroots level lè máa sọ pé akínà and discuss nípa ọ̀rọ̀ Amẹ́ríkà ṣètò ọ̀rọ̀ wa gan sáà ti sọ tán but lọ́jọ́ yẹn ẹ jẹ́ kó yé wa impact tí Amẹ́ríkà ní lórí Nàìjíríà direct impact lórí Nàìjíríà lẹ́ni à ń gbọ́ awuyewuye tó tún ṣẹlẹ̀ ní United Kingdom láwọn apá àbìkan ká ní èmi ò bá sọ pé torí pé Amẹ́ríkà jẹ́ orílẹ̀-èdè kan bóyá torí agbára bọ́n ṣe máa ń ṣe ló ṣe kàn wá Nàìjíríà pé kò yẹ kí ti UK kàn wá but ó dàbí pé ti UK yẹ gẹ́ tó fẹ́ máa kàn wá ju ti Amẹ́ríkà lọ. Number one nítorí pé United Kingdom àwọn ni wọ́n fún wa ní òmìnira tẹ́ bá dẹ̀ fura sí àwọn orílẹ̀-èdè tó bá fún yàn lómìnira ọmọ orílẹ̀-èdè tí wọ́n fún lómìnira ẹ máa ń pọ̀ ní orílẹ̀-èdè tó fún wọn lómìnira for example àwọn ọmọ Benin Republic kankan wọ́n pọ̀ púpọ̀ ní France so Nàìjíríà sìn àwọn ọmọ Nàìjíríà pọ̀ ní UK torí pé àwọn náà fún wa lómìnira bóyá torí pé àwọn bàbá wa kan ti wà ń bẹ̀ tán ṣẹrú before ká tó gbòmìnira tàbí kó jẹ́ pé àwọn ọmọ sá mo ní Commonwealth ni wọ́n. oríṣiríṣi nǹkan pawápọ̀ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí nígbà tí Nàìjíríà ń protest lọ́wọ́ a gbọ́ pé protest kan lọ lọ́wọ́ ní UK pé nígbà tí ó di àárọ̀ yìí a tún rí ròyìn kan nígbà tá a wo kí ló fa protest oríṣiríṣi nǹkan ló fà á tán sọ ṣùgbọ́n nínú tá a gbọ́ ni pé wọ́n ní àwọn ọmọ onílùú ń béèrè àwọn nǹkan kan wọ́n ń wò pé bí àjèjì bóyá ti ń ní grand ju àwọn lọ àbí wọ́n ti ní grand púpọ̀ jù prime minister wọn wá sọ̀rọ̀ wípé èyí tá a ṣe gbọ́n sí pé kí wọ́n tó fún anybody níṣẹ́ ní UK o wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ máa consider àwọn British àwọn tó jọ ọmọ onílùú anywhere tí wọ́n bá ti fún ẹni tí kì í sọ ọmọ onílùú níṣẹ́ iléeṣẹ́ yẹn yóò jò làǹbà lábẹ́ òfin lóòótórí pé wọ́n protest prime minister dẹ̀ ti jáde ó dẹ̀ ti sọ̀rọ̀ ó dẹ̀ ti dáhùn sí tí wọ́n ń béèrè fún I don't know honourable speaker ṣé bó ṣe ń ṣẹlẹ̀ ń bí nìyẹn is this how it works here? ṣé àwọn aṣáájú wọn ò need láti máa merry-go-round wọn need propaganda they don't need to beat around the bush táwọn ọmọ ìlú wọn bá béèrè nǹkan ṣé wọn á point at it straight wọn á dá wọn lónìí àbí I don't understand honourable speaker. ẹ jẹ́ kí n kọ́. àti pé impact wo ipa wo lẹ́rù pé lè ó ní lára orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ bẹ̀. ẹ jẹ́ kí n wo nǹkan kí ló fa wàhálà tó ṣẹlẹ̀ ṣe rí immigration status UK ó fààyè gba oríṣiríṣi nǹkan especially when it comes to refugee àti asylum seekers àwọn foreigners ti infiltrate wọn gan tó jẹ́ pé gbogbo iṣẹ́ tó yẹ kọ́mọ onílùú ó ṣe ni àwọn ará àta foreigner ń ṣe and the reason wọ́n dẹ̀ fún gba foreigner ni pé owó tán fún foreigner ó kéré sí owó tí wọ́n fún tọ́mọ aráàlú gangan bá gbàṣẹ́ so they see them as cheap labour ọ̀nà fi jẹ́ pé foreigner that's number one. Number two ó ní wípé ṣẹ́rí policy British over time especially gba táwọn labour wà níbẹ̀ ẹ rí i pé wọ́n open border wọn the so called euro tí wọ́n ṣẹ̀ṣẹ̀ exit Brexit àṣẹ exit yìí ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá láti North Africa tó wá láti Libya ọ̀pọ̀lọpọ̀ àwọn refugee Ukraine every one of them àwọn ọ̀rọ̀ sí UK gan so wọ́n dẹ̀ ní right láti fún wọn ní social welfare packages wọ́n máa fún wọn lówó then wọ́n fún wọn ní ilé then another thing ni wípé wọ́n fún wọn ní iṣẹ́ wọ́n dẹ̀ rí pé ó cheap láti ṣe iṣẹ́ àwọn iṣẹ́ kan wà táwọn ọmọ UK gan òkun fẹ́ ṣe ẹrú iṣẹ́ care assistant nǹkan kan bẹ́ẹ̀ yẹn àwọn òyìnbó yẹn ò fẹ́ ṣe ká máa gbé kínní faces ká máa fọ́ kótó ká máa ṣe gbẹ wọ́n máa ń yẹn bọ́. kó ga kó ẹ̀ yọ. kílẹ̀ wí. kó ga kó ẹ̀ yọ. wọ́n máa kó ga kó ẹ̀ yọ. ká máa kó ga ká máa kẹ́yọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣe àwọn foreigner wọ́n ń dùn nítorí pé àwọn òkùnkùn kọ̀ọ̀kan family òkùnkùn sí mi kálukú ó mọ̀wó délé so wọ́n ti wá rí pé ó ti wá extend àwọn iṣẹ́ míì then number two ni pé ó affect social packages wọn ṣé ọlọ́pọ̀lọpọ̀ àwọn foreigner tàn bá wá òyìnbó ń bímọ jọmọ mẹ́ta lọ maximum
èyí tó bá bímọ pọ̀ mẹ́rin wọ́n bímọ 12 wọ́n dẹ̀ fún wọn nílé wọ́n fún wọn gbogbo èmi bímọ 12 tọ́bọ̀lẹ̀ tí ń bí báyìí náà fún wọn nílé ó ti stretch social amenities wọn the same thing ní Ireland ó ti stretch wọn gan tó yẹ pé àwọn gan wọn lè cope lọ títí nítorí ṣẹlẹ̀ ní Ireland ló fẹ́ wọn ṣẹlẹ̀ ní UK ní ìsìn báyìí lọ́wọ́ báyìí so nǹkan tó wá ń béèrè fún ó ní pé ọmọ kan ló lọ́ọ́ fi dà pa àwọn ọmọ ó dẹ̀ kejì tán ṣe rú ẹ̀ báyìí tó ń gún ọmọ wọ́n dẹ̀ rí pé foreigner kan ni àwọn parent ẹ̀ náà rò pé eléyìí ti tó gẹ́ ibẹ̀ náà ti kọ́ bẹ̀rẹ̀ ìpè báwo làwọn foreigner ti máa pa àwọn olófijẹ́ pé ó dé pé looting bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í jà ẹ rí pé president wọn dẹ̀ come out nǹkan méjì ni president wọn ṣe ni prime minister ṣe number 1 ó ní kán fìyà jẹ gbogbo àwọn tó riot ó ní protest is different from riot ó dẹ̀ spell it out that nobody will be spared number 2 ó gbọ́ ìgbé wọn ń gbà tán protest pé look àwọn kan tán béèrè fún let us quickly do it ló fi sọ pé ẹ wá láti àkókò yìí lọ o gbogbo àwọn ọmọ onílù ní kẹ́ kọ́kọ́ máa consider kẹ́ tó gba ẹni tí ò kì í ṣe ọmọ onílù ẹ wo Britain gbà kan the policy of assimilation táwọn náà ṣe ó ti ń bu wọn lọ́wọ́ báyìí ní ìsìn sorry ní France ó ti ń bu wọn lọ́wọ́ so nǹkan tí wọ́n fi wá ẹ rí i pé ilé ti gbárò yé ni wọ́n and they look for pragmatic approach to solving issues ọ̀nà ọmọ olùkọ́ wọn kì í look for palliative approach pragmatic and practical approach to solving issues not palliative and preemptive approach táwọn lò ní bí to solving issues different àwọn leaders wà nìyẹn o so àwọn máa ń wo a long term solution but we look at a relief solution bí ìrì ni tí a bá rí tí ìrì yàtọ̀ sójò tí ìrì bá ṣẹ̀ láàárọ̀ kó tó lọ́wọ́ aago 11 ó ti gbẹ tán òun ó wà hàn ṣùgbọ́n tójò bá rọ̀ ẹ̀ rí pàṣẹ rẹ̀ àwọn máa ń wá kójò rọ̀ ẹ̀ rí orin kan lakọ òjò ìbùkún ẹfẹ ìrìànú sẹyìn wáká ṣùgbọ́n òjò la ń tọrọ ìrìànú is not sustainable òjò is sustainable. ẹ jẹ́ kẹ́mi wò láti àpàbí ọ̀rọ̀ tó rán ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ó dàbí nǹkan tó ṣẹlẹ̀ nígbà kan láyé Nazi Germany ní tó mú mi wò. kọ́mọdé fẹ́mi ẹ̀ ti já sí báyìí ẹ jẹ́ kí a dé ẹ̀ka polówó ọjà kí ẹ̀yin náà tó sọ lórí ọ̀rọ̀. 88.7 FM. láti dènà àrùn ìgbẹ́ gbuuru àti àrùn mìíràn pàápàá nínú àwọn ọmọdé fọ ọwọ́ rẹ pẹ̀lú ọṣẹ àtomi tó ń dà ṣooro ní pàtàkì jùlọ tó o bá lo ilé ìgbọ̀nsẹ̀ tán lẹ́yìn tó o bá ti ṣàǹdí fọ́mọ tán kó o tó ṣe oúnjẹ ọmọ rẹ tàbí kó o tó fún un lóúnjẹ àti pé o tí ọmọ rẹ bá ní àìsàn ìgbẹ́ gbuuru fún un ní oògùn oníwóró zinc lẹ́ẹ̀kan lójúmọ́ àti ORS ní wákàtí mẹ́rin tàbí kí ẹ máa fún díẹ̀díẹ̀ nínú ife èyí á jẹ́ kọ́mọ rẹ lè ní ìdápadà omi ara àtokun. bákan náà yọjú sílé iṣẹ́ ètò ìlera tó bá súnmọ́ ọ jùlọ láti gba ìtọ́jú fọ́mọ tó ní àìsàn ìgbẹ́ gbuuru. ìkéde yìí wá láti àkànṣeṣẹ́ ARIN iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́. tó o bárajà lọ́wọ́ oníbàárà rẹ tó bá fi díẹ̀ sí fún ọ ṣe bẹ́ẹ̀ni nìyẹn. bẹ́ẹ̀ni èèní ni. ó yá wá fojú inú wò ó kó o ra nǹkan ẹyọ kan wọ́n wá fún ọ ní mẹ́jọ sí i kí wá nìyẹn. èèní gọbọi nìyẹn. gbà bẹ́ẹ̀ èèní gọbọi nìyẹn tètè lọ ra síìmù Airtel titun tìrẹ náà kó o wá fi owó ìpè sórí ẹ̀ kó o sì bẹ̀rẹ̀ sí gbádùn ìlọ́po mẹ́jọ iye tó rà pẹ̀lú ẹ̀bùn $1000 láti kí ọ káàbọ̀. Airtel, a reason to imagine. ìyá Chinedu abórí pé àwọn olùbárà mi ò bá mi rọjà látàn torí pé mi lọ rọjà ń ṣọ́ọ̀bù mi mi ìdẹ́wọ́n bọ́n ṣe máa ń fowó ránṣẹ́ àbí gbowó lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. màmá adé o ò tí ì gbọ́ nípa iléeṣẹ́ Alezzo tí ń bá ní rajà tajà lọ́pọ̀ wọ́n máa ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ìyálọ́jà. ìdánilẹ́kọ̀ọ́ kí wọ́n fẹ́ kọ́ wa nílẹ̀. ètò ìdánilẹ́kọ̀ọ́ Alezzo yìí wà ní ìbáṣepọ̀ pẹ̀lú USAID E-Trade Alliance àti Mastercard wọ́n sì kọ́ wa bí a ṣe lè lo fóònù wa fi fowó ránṣẹ́ àti gba owó wọlé bá a ṣe lè ra ọjà lórí fóònù wa àti gbogbo ṣọ́ọ̀bù tajà. ìyẹn náà ràn mí lọ́wọ́ o ibi wọ́n máa ti ṣèdánilẹ́kọ̀ọ́ náà. oṣù kẹjọ yìí ni o ọjà gbági àti ọjà agbeni ni ó ti wáyé nílùú Ìbàdàn lọ́jọ́ 13 sí ọjọ́ 15 nílùú Abẹ́òkúta yóò wáyé ní ìwé ìròyìn lọ́jọ́ 16 àti ọjọ́ 17 ní Eréwọlẹ̀ Ṣàgámù lọ́jọ́ 17. lẹ́yìn ètò yìí ẹ ó gba ìwé ẹ̀rí máṣíìnì POS ọ̀fẹ́ àti oríṣiríṣi mùdùnmúdùn tí ó ran okòwò rẹ lọ́wọ́ láti forúkọ sílẹ̀ àti ìbéèrè ẹ pè 02013305698 pẹ̀lú Alezzo okòwò rí ó gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ ó sì ní àlàáfíà. ó ti bára ọ̀tún ó tún ti bá bára kágbára Adams Desire amárale
Nature's Field Adams Desire. ó tún dé kókókó bí ọ̀tá. ìlọ́po agbára. lóògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí. wóró méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ méjì kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. egbògi ìbílẹ̀ la fi ṣe. lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. ṣùgbọ́n ṣá o. ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. bó ti wá kún fún agbára. bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó. jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. oògùn Nature's Field Adams Desire. orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. iléeṣẹ́ Silken Limited Nature's Field ló ń pin tó ń ta. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lè pè sórí àwọn nọ́mbà 0807-189-1904 tàbí 0807-509-1020. oògùn Nature's Field Adams Desire ló ń bá yàrá rẹ̀ dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé. gẹ́gẹ́ bí aláboyún ó ṣe pàtàkì kí n tọ́jú ara mi kí n sì wà ní ìlera pípé. kí ìwọ àtọyún inú ẹ lè wà ní ìlera tó péye máa lo oògùn ẹ̀jẹ̀ tó ní áyọ̀nù nínú àti folic acid lójoojúmọ́ lákòókò tó bá lóyún. eléyìí ń dènà àìtó ẹ̀jẹ̀ nínú oyún yóò sì jẹ́ kóyún wà lálàáfíà. fún ìlera pípé ẹ máa yọjú sí àwọn òṣìṣẹ́ elétò ìlera yín fún ìtọ́jú oyún nígbà tó yẹ. ìkéde yìí wá láti àkànṣeṣẹ́ ARIN iléeṣẹ́ tó ń mójútó ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́. The Polytechnic Ibadan Continuing Education Center admission is in progress for part-time programs into National Diploma (ND) and Higher National Diploma (HND) for the year 2024-2025 academic session. Various courses are available for study under the Faculty of Business and Communication Studies, Faculty of Financial Management Studies, Faculty of Science, Faculty of Engineering, as well as the Faculty of Environmental Studies. Applicants must possess 5 credit passes, including English language and mathematics, and any other 3 relevant subjects in WASC, WAEC, GCE, NAPTEB, or NECO. Admission forms can be obtained at www.admissions.polytechnicibadan.com. For more information, please call these numbers 0806-835-0103 or 0803-473-2477 or 0805-608-3050. For more information, you can visit us at CEC office, the Polytechnic Ibadan. Akidibo 88.7 FM. ẹ káàbọ̀ padà sórí ètò sókànwá fún ti tààrọ̀ tó ní kọ́mìnrin Fẹ́mi Babalọ́lá. wẹ́ẹ̀kì nǹkan mọ́sálà ìfi díẹ̀ kún because of our time mo ní bíi Nazi Germany ìgbà tí Israel dé Germany in those days they took over their economy ẹ̀bù ilé industry àwọn lẹ́ẹ̀bà ń bẹ̀ débi iṣẹ́ ilé to the extent pé àwọn ọmọ nílùú gan wọn ríṣẹ́ ṣe mọ́ ibi tí kò sínú àtijọ́ ti rebellion ti bẹ́ sílẹ̀ tó fi fún wọn tí genocide ṣe wà ń gbà ẹnu. Let me go back to South Africa again lórí ọ̀rọ̀ xenophobia ńgbà tí wọ́n rí pọ́nmọ Naija wọbẹ̀ or let me say other nationals tán wọbẹ̀ àwọn náà take over economy wọn the same thing is applicable àwọn náà bẹ̀rẹ̀ xenophobia so ó dà pé níbẹ̀ yẹn náà wọ́n ti rí pọ́nmọ Naija pọ́wọ́ wọn dolẹ̀ foreigners ọwọ́ wọn dolẹ̀ ṣùgbọ́n problem tó ní ni pé mo lẹ́kọ̀ọ́ bíi ti pastor sọ lẹ́ẹ̀kan tí mo dẹ̀ wọ́n dá láì ní pé iṣẹ́ tẹ̀yìn ò lè ṣe our people are very more ready to do it so tẹ bá wá rí wa tá à ń bá ń de tá à ń bá ń blossom tá à ń prosper ẹ wá gbọ́dọ̀ fi yẹn ṣe bínú but mo agree pé lóòótọ́ welfare package wọn ni as some other things wọ́n mọ̀ fáwọn foreigners ó lè ṣe kí wọ́n ti stretch it just too much but to some extent our people are very ready to do anything you give them an opportunity láti ṣe ẹ̀yin dẹ̀ ni ẹ̀yin ò mọ̀ fún ẹ̀yin ò lè. wọ́n mọ ibi tí wọ́n ti jáde wọ́n mọ ní táwọn bá bọ̀. èmi tó eégún aláré láti là ó lé mi débàdàn mo tún wá débàdàn iye tó wọ́n nílé ṣiṣẹ́ ṣe àwọn kan ebi ìgbè yẹn ń tanra rẹ jẹ ni èmi mo mọ iye odò tí mo fò kí n tó débì so gbogbo tó opportunity bá ti wá tí n bá ti rí lèmi ó ṣe so wọn ò gbọ́dọ̀ fi yẹn ṣe. ṣé wọ́n ń retí yín lé. ó sì wà lẹ̀. ṣé ẹ mọ̀ pé comfort zone ni fún àwọn ọmọ onílùú. bẹ́ẹ̀ni. aládẹ̀mí kan yìí sì gbẹ̀yìn odi. dáadáa. so ẹni tí ọmọ tó lè kúrò nílé tó dẹ̀ fẹ́ kówó délé tí wọ́n sì ń retí ẹ̀. tó dẹ̀ pé Nàìjíríà gẹ́gẹ́ bí àpẹẹrẹ bí ìgbà tí wọ́n wá ń sa owó ńlẹ̀ níbi tá a wà ní lójú ẹ̀ tọmọ rẹ̀ bá wà níbí. ṣé tó wá mọ gbogbo tí ó ṣe tọ́ra pálá débi tó tiẹ̀ mú owó tọ́nà gan kó tó débí. ṣé láfiwé ẹni tí ó jẹ́ pé orí tó lè rí. so possible kéèyàn débi iṣẹ́ kó tó máa sọ lẹ́nu. Chairman, there's another side to it. Another side ni pé ẹrú kan ní máa ń mú ní ibùgbà ẹrú. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ criminal activities àwọn ọmọ táwọn ìṣẹ́ sórí gbẹ̀yìn fẹ́ kó Nàìjíríà tó lọ́n lọ àbúrò tán ní kí ló fẹ́ lọ ṣe báyìí tó ní tó bá ti ẹ̀kọ́ dán ná ẹ ti mọ̀ pé kò ní purpose kò ní nǹkan kan tó ń lọ ṣe at the end of the day wọ́n máa get involved in criminal activities
ó pọ̀ gan wọ́n máa jí jairo wọ́n máa ṣe gbogbo ẹ̀ ọ̀hún náà ń borúkọ àwọn foreigners jẹ́ the few that has nothing to do that are criminally minded àwọn náà ń ba orúkọ àwọn èèyàn gidi àwọn ọmọ nàìjíríà àwọn foreigners tó ń ṣiṣẹ́ then number 2 ni pé welfare package ó ti wà stressed ọ̀pọ̀lọpọ̀ refugees ti pọ̀ jù asylum seekers wọ́n dẹ̀ fún wọn lówó unemployment benefit wọ́n sustain wọn wọ́n fún wọn lé ìṣọwọ́ bímọ wọn pọ̀ àtẹ̀bọ́dàmọ̀ àdúgbò kọ̀ọ̀kan bẹ́ẹ̀ foreigner ló gbàbẹ̀ ní Britain ní UK mo ń bọ̀ mo farabalẹ̀ you know what we are talking about the moment the population wọn ti rise jù kò sí káràlú kí ni Trump fi ń kígbe ní America let's America great again ẹ rí i pé òun kan ó wà skeptical about foreigners ló fi jẹ́ pé tí bọ́dà kan ṣe gbogbo ẹ̀ in Egypt sir. but honourable speaker àwa yìí náà ràn wọ́n lọ́wọ́ láti develop ìlú wọn. dáadáa à ń ràn wọ́n lọ́wọ́ ẹ máa gbọ́ sà à ń ràn wọ́n lọ́wọ́ it is true but ṣẹ́rí the slave mentality yẹn ó sì wà bẹ́ẹ̀ and then èrò ti nígbà tí mo wà níbẹ̀ nígbà mo wà níbẹ̀ èmi àti ọmọ òyìnbó tájọ wà the same level amalemi ni kí n po tíì fún oníjọ́ bá tó yarí nípa bí nǹkan wá ń ṣe ọ́ ni tí mo po tíì fi make me my tea àbí nǹkan bí mo ti rí nǹkan ṣe ọ́. honourable speaker ọ̀nà wo lẹ wá rò wípé ìgbésẹ̀ wọn yìí ó fi fẹ́ pa nàìjíríà lára ìgbésẹ̀ tí wọ́n gbé. yóò kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹbí jẹ́ǹgbọ́n tí mo sọ torí pé ẹjẹ́ sọ̀kan fún àwọn kan pọ̀ tẹ́ pé they work illegally arímọ́ ní alẹ́ evening àwọn tán ti níwèé wọ́n pọ̀ jàn tó níwèé lọ tọ́lẹ̀ ọ̀rá ń ṣe jẹ́jẹ́ àwọn tí ò ṣe jẹ́jẹ́ ti kó bá wọn tẹ́ pé wọ́n rán lọ àárọ̀ wọ́n mú tààrọ̀ wọ́n mú tìrọ̀lẹ́ wọ́n mú tààrin ẹgbẹ́ tá máa ń sọ kí nìkan pé onírìn ìbọ̀rọ̀ tá a máa sọ ń bì ìtumọ̀ ní pé onírìn yóò ṣiṣẹ́ ń bọ̀rọ̀ kan yóò lọ bọ̀rọ̀ kejì yóò lọ bọ̀rọ̀ kẹta onípe onírìn ìbọ̀rọ̀ London ló ti wá sí Nàìjíríà kì í sọ̀rọ̀ Nàìjíríà ní local government bí kí Fẹ́mi mo ṣe ní Ẹgbẹ́dá kó mo ṣe ní Olúyọ̀lé kó mo ṣe lákàrán ẹ rí i pé ìmúṣẹ́ kì í ni ṣé tí wọ́n á kó bá ọrọ̀ ajé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà number 1 number 2 ni pé àwọn tó bá jẹ́ skilled worker gangan àwọn ló máa bẹ̀rẹ̀ sí ní rọ́wọ́ mú jù skilled professionals àwọn ló máa rọ́wọ́ mú jù so àwọn tí ò jẹ́ professionals they may be able to lose out àfi káwọn ọmọ wa lọ kọ́ṣẹ́ ẹ wo àwọn tó wà London tàn jẹ́ tailor wọ́n rọ́wọ́ mú gan inú ilé wọn ni wọ́n san tax wọ́n san NI wọ́n san kankan wọ́n kàn pawó wọn lọ́dọ̀ ránṣẹ́ inú ilé wọn so ó máa jẹ́ káwọn ọmọ wa wà skilled that's another thing. Then number 3 Britain gorí wọn wà pé because wọ́n wá bẹ̀rẹ̀ sí scrutinize welfare package wọn owó tó ń san ní welfare packages ó pọ̀ gan lọ́jọ́ òun ló shrink economy wọn tó ń kó bá wọn that's why táwọn ọmọ olùfi sọ pé ẹ̀kọ́ sùúrù o ìgbà kan bí wọ́n máa ń fún yẹn ní milk á fún wọn single parents á fún wọn ní kí wọ́n bímọ á máa supply wọn milk á máa supply gbogbo ẹ̀ ló ti wà reduced àwọn ọmọ ìlú ti ń kígbe. Because the welfare system is now overstretched. But I think the honourable speaker, this prime minister, ó tún ti increase owó tí wọ́n ń fún àwọn obìnrin bóyá àwọn obìnrin wọn. Single parents. Fún wọn lówó yẹn. Ó ti increase by ó tún fi £1,500. That's good. That's good. Then owó tí wọ́n fún wọn. Ó dẹ̀ increase but nígbà tí pastor ti sọ fún wa sí pé welfare package yẹn ó ti fún wọn lọ́rùn. Ó sì tún fi kún but sir mo fẹ́ béèrè ṣé owó wa náà wá sínú àwọn owó tí wọ́n fi ń tún àwọn ìlú ńláńlá tí wọ́n ti ń lé wa kiri ṣe tó kì í ṣe ọmọ Nàìjíríà ni wọ́n face ní UK o foreigners generally ní káwọn èèyàn get it right o foreigners now ṣé kì í ṣe pé because àwọn olórí wa ń gbé owó lọ sí gbogbo àwọn ìlú yìí. àìmọ̀ tó ṣẹlẹ̀ wọ́n bẹ̀ wá pé ká gbowó wa o àwa la ṣe lé wa dáadáa tó fi rówó jí jáde o wọn ṣe àwọn làmọ́ tá à ń ṣe àwọn làmọ́ tá à ń ṣe o máa gbọ́ wọn lè mọ́ tẹ́wọ́ gbà. no so yẹ ká tẹ́wọ́ gbà. wọn máa gbọ́ tá má mẹ́ pé owó olè ni wọn kì í tẹ́wọ́ gbà ṣùgbọ́n okòwò wa ó fẹ́ náwó farabalẹ̀ àlọ́ wà nù ẹkọ́nọ́mì wọn tó fi ń build ẹ̀ ṣé
fault wọn ni. it's not their fault. it's not their fault now. awala ni ṣòro bí awala lè tó lé wa awala mọ owó wa tá a fi tọ́jú awala fáwọn olè sípò. mo agree pẹ̀lú yín ṣùgbọ́n àní bí wọ́n ṣe ń jí kó lọ yẹn náà àwọn náà ò yẹ kán help wọn. no wọn help wọn àfi tá a bá sọ fún pé lágbájá owó olè ló kó wa. why should we. ẹ máa gbọ́ tọ́ba sọ pé Transparency International gan láti question àwọn náà. máa gbọ́ o débẹ̀ o ṣe gbogbo dọ́kúmẹ̀ntì tó fi wá o dẹ̀ kó owó wọlé o náwó máa ní bolo tí ṣé kò ní ní ìgbèdéke owó tẹ̀ sọ pé yẹ kí ẹ lè mú wa what kind of job are you even Nigeria ẹ máa gbọ́ Nigeria lẹ́nìí tí n bá kówó kan lọ sí gan yàtọ̀ fáìsì bí wọ́n bí mi gan pé what kind of job are you doing láti rí irú owó yìí. ó yẹ ká lè bèrè. regulation my brother. Dr. Oríyọmí Hamzat. Yes sir. ọ̀rọ̀ yìí a lè bá gúnlẹ̀ lórí ètò fún tìtàárọ̀ tó ní bóyá ká wájú bóyá kí á tún fẹ́ lójú dáadáa lọ́jọ́ Sunday. torí pé ìṣẹ́jú kan péré òun la ní lórí ètò fún tìtàárọ̀ tó ní. Ṣé àmọ́ pé mi ò ṣẹ̀ṣẹ̀ wọ mọ́tò tó ń bàdàn ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ kí n tó wọ fúláìtì padà sí UK ni. ẹ jẹ́ kí n máa dágbére láàárọ̀ yìí lórí ètò Sókàn Wá Oríyọmí Hamzat lórúkọ mi ẹ jẹ́ á pàdé lálẹ́ lórí ètò tá a pè ní Kọ́kọ́rọ́ Alátẹ. ẹ ṣeun o Jímọ̀ tèní Ọlọ́run níṣẹ́ lọ́wọ́ kan tó kù fún wa o. Ó dàbọ̀. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbágùn ní orúkọ mi. ẹ bá wa kí gbogbo àwọn tó wà ní diaspora o. We love them so much, and we expect them to look after you very well. Ṣẹ́gun Ògúngbàyí olóko mi. ẹ ṣeun Ọláyínká Abdulwahab kò lóyún apèrègbà ìwà òun náà ló kọ́ tèmi ẹ ṣeun tẹ́ǹgbọ́ lè ṣe rédíò Àgídìgbò. Àgídìgbò.